aládùn ni. ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí. aládùn ni o. èrò tí ń lọ tí ń bọ̀. ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí. èrò tí ń lọ tí ń bọ̀. ẹ bá ń kí ìyá olúwa. ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí. mo tún ráyọ̀ Abídèmí Básẹ̀sán o. Àdùnní Akọ́mọlédè ni mo ń ké sí ìyá olúwa nífẹ̀ẹ́ mi. mo lónìí ní sọ́jọ́ ìbí rẹ̀ mo ní kó gbó bí olúgbogbo dìgbò kó gbó bí olúgbogbo dìgbò o. ìgbà rẹ̀ tó dùn Elédùmarè wọn ní jẹ́ kó kún wọn ní bọ́jọ́ lọ́jọ́ lọ. ẹ bá mi pè é o. Àdùnní Akọ́mọlédè o. Abébọ̀rìlì o àti Bísbánì ló rán mi wá lónìí wá báwọn gàrí dùnú àwọn. wọ́n ní kó gbó bí olúgbogbo dìgbò. wọ́n ní kó pẹ́ nílé ayé kó fèrèkì tóbi. ikú ọ̀wá nípa aráwọ̀ oníṣẹ́ ọlọ́wọ́n bá mi òjòjòrè wá ní sọ́wọ́ kó mọ̀lẹ́ nàjà òkòkò lárọ̀ tá lé. ó mọ̀ bẹ́ ìwọ̀n ọ̀bẹ níbẹ̀ sùn àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ́ẹ̀ náà o. Èkìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀ o. Ẹlẹ́mùrú Èkìtì níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ìjẹ̀bú nílé àwọn yèyé tó bí ọlọ́mọ. Wọ́n mọ bọ́ọ̀rẹ́ lé àwọn bàbá rẹ̀ àti yèyé rẹ̀. ọmọ lọ́jọ́ ìbí o. Èkìtì ńlá o. Ẹlẹ́mùrú àrọ̀rà. wọ́n poríkìlẹ̀ àwọn bàbá rẹ̀. ọmọ ẹlẹ́mùrú ọmọ wẹ́wẹ́ jí sùn. Ẹlẹ́mùrè kì í jà parí iṣu bẹ́ẹ̀ ni kì í jẹmu lọ́lọ́ ìdí rẹ̀ òpọ́n poríkìlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. arìnrìn iṣu ní kí wọ́n mú ko Ẹlẹ́mùrè ẹ̀jẹ̀ lọ nílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. ọmọ olóṣì méjì kakọ̀ dàbò ọ̀gá ń rọrẹ́ ilé ọ̀gá ń rọ ọ̀nà ìdààmúdù nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ. àgbàlá ìdààmúdù lẹ́sẹ̀ bí ẹ̀sìn nílẹ̀ àwọn bàbá rẹ̀. ṣẹ̀bẹ́yìn lọ́mọ mo mú dà sílẹ̀ mógún ẹnu pani ẹ̀yin lọ́mọ òbí yẹn kúnkún sàlẹ̀ àlejò nílé bàbá tó bí ọlọ́mọ òwò. ọmọ ajé ògún méjì rìn wọ́n ń poríkìlẹ̀ àwọn bàbá ẹ̀yìn ọmọ wa ọmọ ẹkùn níyọ́ o. ọmọ ọlọ́gẹ̀dẹ̀ tí sọgbà gidigba gan ọmọ alágbọ̀dọ̀ ọ̀yàyà ẹ̀mọ́ gbé sínú àgbàdo. wọ́n ń poríkìlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ńlá o nílé àwọn yèyé rẹ̀. Àdùnní máa bọ́ dídùn ẹnu mi. ọmọ Ìjẹ̀bú nìyí ẹ̀yin lọ́mọ Awújalẹ̀ ọmọ arójò òjòyè ọmọ alágẹmọ ogun wọyọ ọmọ aládìyẹ ògògò mọ̀gà ara olókun ara òradìyẹ ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú ọmọ dúdú ilé kan mọ bẹ́ẹ̀ sè pupa tó mọ bẹ́ẹ̀ sè òsín nílé ọmọ mòrẹ́yẹ mọ́rọ̀kù mọ́rọ̀kù ní ẹ̀yẹ mọ̀ ti fún lọ òdìsún nílé mọ̀mọ́ lọ́bẹ̀ o ọbẹ̀ tí bẹ nílé Ìjẹ̀bú òkúkú mọ́jú lé àwọn yèyé tó bí ọlọ́mọ gangan Àdùnní o. Elédùmarè ò ní jẹ́ kó sì ṣe àwọn àrídùnnú rẹ̀. Abébọ̀rìlì àti Bísbánì wọ́n ní sọ fún ọ pé happy birthday to you. Gẹ́gẹ́ bá Jákéwì lórúkọ tèmi Jákéwì tó ṣàpọ̀pọ̀ mo ló pòmọ̀ sọ àdílé tètè dògún. ìdá méjì lùdẹ̀ ewúrẹ́ tí wọ́n pè lọ́mọ kan ṣoṣo. ìyẹn nìkan ní sàn á síwájú.